ṣe bí gbogbo èèyàn ló máa ń gbàdúrà kólódùmarè ó ṣe ilé kíkọ nírọ̀rùn fún wọn torí pé bí ilé kíkọ bá ti kúrò nínú ìṣòro ẹ̀dá àbùṣe ti bùṣe ṣe bẹ́ẹ̀ sì mọ̀ pé ìbẹ̀rẹ̀ ìrìn àjò ilé kíkọ ní ilẹ̀ rírà ìdí gan sì rèé tó fi nílò ilẹ̀ ìfọ̀kànbalẹ̀ tó lè fi kọ́lé ìdùnnú bí wọ́n bá wá ń fẹ́ ilẹ̀ tó yáyì ságbègbè àwọn bọ̀rọ̀ kìnní lówó tí ògún pa ó yá jẹ́ a lọ sí gbangba wálíà níbi tí Pacesetter Estate fi kalẹ̀ sí Pacesetter Estate ló wà lẹ́yìn St. Anne's Secondary School Ọlọ́run Ṣògo Màlété nílùú Ìbàdàn ààyè fún èèyàn ogún péré ni iléeṣẹ́ Albasit Homes and Properties fẹ́ tà ní Pacesetter Estate tá ń sọ yìí ó yá ẹ jẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu aláṣẹ atolùdarí iléeṣẹ́ Albasit Homes and Properties. Ẹ ṣe gan gbogbo ojú tó ń wò wá káàkiri orílẹ̀-èdè Nàìjíríà àti ní òkè òkun gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ iléeṣẹ́ wa iléeṣẹ́ Albasit Homes and Properties àwa la tún gbé ilẹ̀ ìdùnnú yìí ta gbé wá fún ẹ̀yin èèyàn wa fún títà ti mọ̀ wípé odú ni wá àìsàìmọ̀ fún olóko a ṣẹ̀ṣẹ̀ máa báwọn èèyàn ralẹ̀ ní òkè òkun káàkiri àti báwọn èèyàn ralẹ̀ lóríṣiríṣi tó ṣe wípé bí wọ́n ṣe ń wò wá ní ojú ìwòran sìn wá ti mọ̀ wípé ẹni tó ń sọ̀rọ̀ yìí ẹni tí ó pé abẹ́rẹ́ olókun ń di ni gẹ́gẹ́ bí mo ti wá ń sọ ilẹ̀ tá wá polówó fún yín yìí ilẹ̀ tí ó wà ní ẹ̀yìn St. Anne's Ọlọ́run Ṣògo ní Ìbàdàn àǹfààní yìí ó wà fún èèyàn ogún péré ní orí ibi tá wà ẹ ti pé àárín ìgboro níbi tá wà yìí ilẹ̀ yìí ₦10 million ni à ń ta ilẹ̀ yìí bọ̀ fún àǹfààní àwọn tí a fẹ́ kán wá kọ́lé síbí èèyàn mẹ́wàá àkọ́kọ́ tó bá kọ́kọ́ wá á fún wọn ní 40% discount ní ètò ṣe wípé a máa talẹ̀ yẹn fún wọn ní ₦6 million èèyàn mẹ́wàá àkọ́kọ́ gbogbo ohun tá a fẹ́ ń bíbẹ̀ ò kọjá èèyàn ogún torí ilé ogún péré la fẹ́ kọ́kọ́ sórí bí Pacesetter Estate ni orúkọ estate bíbá yìí àwa ò kí ń rà tí ò lọ́mọ nínú lórí ilẹ̀ wa ẹ̀ ní àti bẹ̀rù kankan gbogbo òwe red copy survey ni o layout ni o gbogbo nǹkan tẹ bá fẹ́ lórí ilẹ̀ yìí a kò lè yín lọ́wọ́ ẹ lọ confirm ẹ̀ ní ministry àwa kì í ta ọjà oríṣiríṣi àwọn estate ti kún gbòòrò nsìn àwa kì í ta ọjà tí ó yẹ pé àwa máa bẹ̀rù àbí ẹni tó fẹ́ rajà ó máa bẹ̀rù àbáwọn ọmọ onílẹ̀ kan wọ́n máa yọ yín lẹ́nu tá bá ti dúnàádúrà tẹ́ ti ṣe gbogbo nǹkan tá a fẹ́ kẹ́ ẹ bọ́ sórí ilẹ̀ yín kẹ́ ẹ kọ́lé yín ní ìrọwọ́ rọsẹ̀ ni ẹ dẹ̀ mọ̀ pé iléeṣẹ́ tv afrikaner tán wá sórí ilẹ̀ yìí wọn èyí polówó ilẹ̀ tó bá jẹ́lẹ̀ jìbìtì àbí tó bá jẹ́lẹ̀ nǹkan kan so ẹ jẹ́ kọ́kàn yín balẹ̀ àdẹ̀ni ṣe nǹkan tí ò dá pẹ̀lú yín orúkọ mi ni alhaji akeem bámidélé salam obìnrin ni gbogbo yẹn wọ́n mi sí bọ̀ iléeṣẹ́ wa ni albasit homes and property ó wà ní òkè àdó ní opposite tinu òkètayo plaza tẹ bá ti débẹ̀ ẹ sọ wípé ọ̀dọ̀ àwọn albasit homes and properties lẹ ń lọ fún ẹ̀yin tẹ bá fẹ́ pa sórí aago ẹ pa sí orí 08023539941. Ṣe ẹ̀yin náà ti wá fojú ara yín rí wípé ẹni tí ọba parọ́ ni ó sọ pé ẹlẹ́rìí òun bẹ lájùlé ọ̀run ìwọ náà tètè dìde húyà báyìí kọ́ ọ lọ jàǹfààní ilẹ̀ yìí pẹ̀lú 40% discount fún èèyàn mẹ́wàá tó bá kọ́kọ́ wá sanwó ilẹ̀ tiwọn ni ó rà ní ₦6 million péré tó já sí pé 40% discount ó ti gorí ẹ̀ nìyẹn ó yẹ tètè lọ rèé kàn sí iléeṣẹ́ Albasit Homes and Properties tó wà ní No. 195 Ọbáfẹ́mi Awolowo Way Òkè Àdó ládojúkọ tinú òkè Tayo Plaza ibi tó pè wọ́n sí rèé o 08023539941 08023539941.